Nínú fídíò tí a ṣe ní ìwọ̀nba bí ọ̀sẹ̀ tó kọjá, a ṣàlàyé nípa ìwúlò báǹkì àpapọ̀ nínú ọjà Forex, ìyẹn Central Banks in the Forex Market. Ní abẹ́ fídíò yìí, a wá gba àtẹ̀ránṣẹ́ kan, ìyẹn comments. Lára àwọn akẹ́kọ̀ọ́ wa sọ wípé ǹjẹ́ a lè ṣàlàyé bí wọ́n ṣe lè máa ka trading chart, ìyẹn rírà títà tó ń lọ láàárín àwọn tó wà nínú ọjà. Ó tún béèrè wípé ṣé a lè ṣàlàyé bí a ṣe ń lo stop loss àti take profit nínú ọjà. Nínú fídíò yìí, a máa gbé yẹ̀wò ọ̀nà tí a fi lè lo stop loss àti take profit, ṣùgbọ́n a ò ní àǹfààní láti lọ ní ẹ̀kúnrẹ́rẹ́ bí a ṣe ń lè máa ka trading chart tàbí àwòrán tí ó ń lọ láàárín àwọn tó ń tà àti àwọn tó ń rà nínú ọjà Forex, nítorí pé gbòǹgbò trading chart ó pọ̀, ó pín sí oríṣiríṣi. A máa kàn ṣàlàyé nípa bí a ṣe ń lo stop loss àti take profit. Kó tó di wípé a bẹ̀rẹ̀ nínú fídíò yìí èní, ẹ ṣe wá ní orí ọ̀fẹ́ kan, ẹ buwọ́lu fídíò yìí, ẹ pín fídíò yìí, ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ̀lé wa ní orí Facebook, TikTok, Twitter, Instagram. Ẹ tún bá wa buwọ́lu aago tí ó wà ní orí YouTube channel wa tó bá wù yín láti máa ro fídíò ìbílẹ̀ wò lójú àwòrán yín. Ẹ ṣé. Tá bá ń sọ̀rọ̀ nípa stop loss àti take profit, stop loss ní èròjà tí a máa ń lò láti dáàbò bo ara wa nínú ọjà. Yálà a fẹ́ máa ṣe rírà títà nínú ọjà Forex, crypto, stocks, commodity tàbí index market. Stop loss ni a máa ń lò láti dín àwọn àdánù tí ó bá máa wọlé tí ọjà ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò. Bóyá a fẹ́ jẹ́ kó lọ sí òkè ni tàbí a fẹ́ jẹ́ kó lọ sí ìsàlẹ̀. Tí ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe ṣe àtúpalẹ̀, stop loss yìí ló máa ràn wá lọ́wọ́ láti lè dínkù oye tí a máa pàdánù nínú ọjà. Kí wá ni take profit? Take profit ní èròjà tàbí irinṣẹ́ tí a máa ń lò láti mú èrè jáde nínú ọjà. Bóyá gẹ́gẹ́ bí a ṣe pèrò pé ọjà ṣe máa lọ, ó lọ bẹ́ẹ̀. Take profit ni a máa lò láti mú èrè jáde nínú ọjà. Báwo ni a wá ṣe lè lo stop loss àti take profit nínú ọjà? Yálà ẹ ṣe Forex ní, crypto, stocks, commodity tàbí index market. Nínú fídíò yìí ní èní, mo máa fi ràn yín ọ̀nà tí ẹ lè máa lò láti lè fi stop loss dín àwọn àdánù tá máa wọlé, tàbí bí ẹ ṣe máa lo take profit láti máa mú èrè jáde nínú ọjà. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ. Nínú fídíò yìí, a máa ṣàlàyé bí a ṣe ń lo stop loss àti take profit ní èdè Yorùbá nínú ọjà Forex. Ẹ lè lo fídíò yìí láti kọ́ bí ẹ ṣe lè lo stop loss àti take profit bóyá ẹ ń ṣe Forex trading ní, cryptocurrency, stocks, commodity tàbí index market trading. Fídíò wà fún àwọn beginner Forex trader. Kí ni stop loss? Kí ni take profit? Stop loss ní ọ̀nà tí a fi ń dáàbò bo owó tí a ní tàbí tá fi ń dín oye tí a fẹ́ pàdánù nínú ọjà kù kó kéré, kó má bàa kọjá oye tó jẹ́ pé agbára wa ò ní gbé. Take profit náà ni irinṣẹ́ tí a ń lò láti mú èrè jáde nínú ọjà. Jẹ́ ká sọ wípé a ti parí àtúpalẹ̀ wa nínú ọjà. A fẹ́ rà. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ọjà tí ó wà ní ojú àwòrán mi tó wà níbí. Jẹ́ ká sọ wípé a ti parí àtúpalẹ̀ wa. A rí pé ọjà yìí ó ń gbéra lọ sí òkè ni. Tó bá ti dé òkè, a tún retrace. Báyìí dé ìsàlẹ̀, a tún gbéra lọ sí òkè. Báyìí ni ó ṣe ń lọ. A ti wá ṣàtúpalẹ̀ wa, a ti wá rí pé ọjà yìí ó ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú. A fẹ́ wá bí a ṣe fẹ́ rà, tá fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ó ń sún ọjà yìí lọ sí òkè. Tá bá ti ṣe àtúpalẹ̀ wa tán, tá ti ṣe ìpinnu pé a fẹ́ rà, a ní láti mọ iye tí a fẹ́ fi sínú ọjà tá fẹ́ rà. Tí ọjà ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, a ní láti tún mọ oye tí a máa pàdánù. Báyìí ni a máa ṣe lo stop loss. Fún àpẹẹrẹ, jẹ́ ká sọ pé bóyá nínú ọjà tó wà níbí a fẹ́ rà ni. A ti rí ìdí tá ti fẹ́ fi rà. A wò pé candlestick pattern tó wà níbí ó ní agbára láti sún ọjà lọ sí òkè. Ìdí tá ti fẹ́ fi rà níbí ni. A wá wò pé tí ọjà yìí ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, èlò la máa pàdánù. Tó bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, èlò la máa rí ní èrè. Take profit ní èrè, stop loss ní ìtí a bá pàdánù nínú ọjà. Ṣó yé wa bẹ́ẹ̀?
a máa wá bí tá máa fi stop loss wá sí. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá ti débi bí yìí, ìyẹn túmọ̀ sí pé ọjà yóò ní orí ọ̀fẹ́ láti lọ sí òkè, ó ní orí ọ̀fẹ́ tàbí ó lè máa wá sí ìsàlẹ̀. A máa wá bí tá máa fi stop loss wá sí. Ká tó fi stop loss wá sínú ọjà, a ní láti gbé yẹ̀wò, ká ṣe àtúpalẹ̀, ká ṣe calculation oye tí a fẹ́ fi sínú ọjà, oye tí a máa pàdánù. Position size, lot size ni ó máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n a ní sọ̀rọ̀ nípa position size tàbí lot size nínú fídíò yìí torí pé stop loss àti take profit la kàn fẹ́ fi hàn wá bí a ṣe ń lò. Tó bá wù yín láti mọ ohun tí position size tàbí lot size tó túmọ̀ sí, ẹ lè wo abẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa ní ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ní àwa. Fún ẹ̀yin náà tẹ̀ sí nílùú Ìbàdàn, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Fún ẹ̀yin tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣé. Tẹ́ bá wọlé ń bì fún entry, ẹ ká lo àwọ̀ dúdú ká fi wo ibi tá fẹ́ fò wọlé fún entry. A ti wọlé ń bì fún entry, àwa wá bí tó yẹ pé stop loss wa máa wà, a máa lo àwọ̀ pupa fún stop loss wa. Ẹ ká sọ pé abẹ́ bí la fẹ́ fi stop loss wá sí, a lo color pupa, ìyẹn àwọ̀ pupa. Stop loss wa máa wà níbí. Ìyẹn wá túmọ̀ sí pé tí stop loss wa bá wà níbí, stop loss wa a máa lo XL. Stop loss wa ní òun ló wà níbí. A máa sọ pé tàbí a máa ṣe àtúpalẹ̀ pé èlò la máa pàdánù níbi stop loss yìí tó bá lọ, tọ́jà ò bá lọ gẹ́gẹ́ bá ṣe pèrò. Ẹ ká sọ pé bóyá fẹ́ pàdánù bí $100. Ìyẹn túmọ̀ sí pé XL, ìyẹn túmọ̀ sí stop loss, a máa pàdánù $100 tí ọjà tó bá padà wá sísàlẹ̀ ń bí. Ní òkè ń bí yìí ò ní entry wa. Entry wa ní bí entry, a máa fi ṣe ENT. Entry wa ni ó wà ń bí, ṣe yóò wà bẹ́yẹn. Take profit wa níbi tá ti fẹ́ jáde pẹ̀lú èrè nínú ọjà. Take profit yẹn tẹ́ bá wo òkè ń bí, ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá fẹ́ jáde nínú ọjà yìí, a ní láti jáde ní òkè ń bí. Òkè ní take profit. Tí a bá ń rà, stop loss máa wà ní ìsàlẹ̀, take profit máa wà ní òkè. Ẹ jẹ́ ká ṣe àkíyèsí eléyìí. Tí a bá ń buy, tí à ń buy, stop loss máa wà ní ìsàlẹ̀, take profit máa wà ní òkè. Tí a bá ń buy, ẹ ṣèrántí ẹ o, tí a bá ń buy, stop loss ó máa ṣe kí ni? Ó máa wà ní ìsàlẹ̀, take profit máa ní òkè. Now, take profit wa tó bá máa wà ní òkè ń bí TP, ìyẹn túmọ̀ sí pé níbi tá ti fẹ́ jáde pẹ̀lú èrè, kí ká sọ pé bóyá à ń risk $100 fún stop loss wa, èlò gan la máa ní èrè tẹ́ bá fẹ́ jáde nínú ọjà yìí. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tá máa ń gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a máa ń gbà wọ́n ní ìmọ̀ràn pé tí a bá ń risk 100 tàbí 200 tàbí oye tá bá ń risk, a ní láti ní orí ọ̀fẹ́ tàbí àtúpalẹ̀ wa gbọ́dọ̀ fún wa ní orí ọ̀fẹ́ láti rí ìlọ́po méjì, ó kéré jù nìyẹn, tàbí mẹ́ta mẹ́rin, tó bá ṣe pọ̀ sí ní ìlọ́po ló ṣe dá, ṣùgbọ́n kó má ṣe kéré ju ìlọ́po méjì yẹn, 2 risk to reward ratio. Tẹ́ bá wo bí yìí, tá bá fi irinṣẹ́ tá máa fi ń calculate risk to reward ratio, ìyẹn ìlọ́po tá máa ní tó ń ṣe pẹ̀lú ewu tó wà ní ọjà tá ti fẹ́ rà tàbí tá fẹ́ fi tà. Tá bá lọ sí òkè ń bí, a máa rí pé irinṣẹ́ sọ fún wa pé 2.3, ìyẹn túmọ̀ sí pé tá bá rà nínú ọjà yìí, a ní orí ọ̀fẹ́ láti rí bí $230 kó ló di pé a máa tàbí tí èrè máa jẹ́ tá bá fẹ́ jáde nínú ọjà yìí 230. Tá bá wò náà, a máa rí pé trade yìí ó lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò tá fi rà, ṣẹ̀rí bẹ́yẹn, ìyẹn 230. Now, jẹ́ ká tó wá gbé yẹ̀wò nínú ọjà tó yẹ pé ó ń bọ̀ ní ìsàlẹ̀. Tá bá fẹ́ máa tà, tá a fẹ́ tà nínú ọjà, bí a ṣe máa set stop loss wa àti take profit wa, ó máa jẹ́ ìdàkejì. Now, ẹ máa wò bí. A fẹ́ sell níbí, a fẹ́ fi stop loss wa sí òkè níbí. Stop loss wa máa ní òkè níbí. Ẹ ká lo àwọ̀ pupa fún stop loss wa. Stop loss wa nìyẹn. Now, a máa wò bí pé XL ò ní stop loss wa. Oye tá fẹ́ pàdánù bóyá $100 ni, $100 yẹn òun ló wà níbí. A ti fi sí bí stop loss nìyẹn, ṣe yóò wà bẹ́yẹn. Ibi tá ti wọlé òun ní bí entry wa òun ní, ẹ ká fi entry wa náà síbí náà. Entry wa ní ENT wa òun ní. Ìyẹn túmọ̀ sí pé a fẹ́ sell ní 1.35809. Stop loss wa wà ní
1.35943. ẹ máa rí pé stop loss wa ó ga ju entry wa lọ. Take profit wa máa wà ní ìsàlẹ̀ entry wa. Take profit ẹ ká lo àwọ̀ ewé. Tẹ́ bá wò bí báyìí ẹ máa rí pé take profit wa wà ní ìsàlẹ̀ bí. A máa lo TP wa ní. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà yìí tó bá dé bí àfẹ́jáde, tẹ́ bá wo ọjà yìí ní bí ó ṣe lọ, ẹ máa rí pé kó tó di pé ọjà yìí lọ sí ìsàlẹ̀, ẹ máa rí pé ó wọ́kọ́ gbéra lọ sí òkè díẹ̀ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ fara kan stop loss wa ṣùgbọ́n kò débẹ̀ tó di pé ó padà ìsàlẹ̀. Eléyìí sọ fún wa pé tó bá yẹ pé ó dé òkè yìí ni a máa jáde pẹ̀lú stop loss, ìyẹn a máa pàdánù $100. Fún ìwọ̀nba tó jẹ́ pé kò débẹ̀, ọjà yìí yíra padà, ó ṣe kí ni, ó lọ sí ìsàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn tó tà ọjà yìí wọ́n ti jáde pẹ̀lú èrè. A wà níbẹ̀ ni o, a sì níbẹ̀ ni o, a ní nẹ́tíwọ́ọ̀kì ni o, a ní nẹ́tíwọ́ọ̀kì lórí fóònù wa ni o tàbí láptọ̀pù wa o. Fún ọba ìgbà tá a bá ti lè set àwọn kinní wọ̀nyí síbẹ̀, stop loss àti take profit, ó máa ràn wá lọ́wọ́ láti lè jáde pẹ̀lú èrè tàbí láti lè jáde pẹ̀lú oyè tí a bá set gbàfẹ́ pàdánù. Bí a ṣe ń lo stop loss àti take profit ní. Tó bá wù yín láti tẹ̀síwájú bí a ṣe ń lo stop loss, take profit, bí a ṣe ń lo position size calculation àti lot size, ẹ lè darapọ̀ mọ́ wa ní yàrá akẹ́kọ̀ọ́ wa ní ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ní àwa, tàbí kẹ́ darapọ̀ mọ́ wa ní orí online class wa fún wọn tí ó sì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí mo nígbàgbọ́ pé ẹ ti mọ̀ bí a ṣe ń lo stop loss àti take profit nínú ọjà. Stop loss ni irinṣẹ́ tí a máa ń lò láti jẹ́ kí oyè tí a máa pàdánù kó dínkù tàbí kó má kọjá oyè tí agbára wa gbé lọ nínú ọjà láti pàdánù. Take profit náà bí a ṣe ń lò ní irinṣẹ́ tí a fi ń mú èrè jáde nínú ọjà kí ọjà má bàa gba gbogbo èrè tá a ti rí nínú ọjà. Tí ó bá wù yín láti máa ro fídíò bí léwò ní ojú àwòrán yín, ohun tẹ́ nílò láti ṣe ni ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ̀lé wa lórí social media profile wa, a wà ní Facebook, Instagram, TikTok, Twitter, ẹ tẹ̀lé wa, ẹ bá wa pín fídíò yìí, ẹ tún bá wa tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ yẹn comment topic tí ó bá wù yín tẹ́ fẹ́ jẹ́ ká gbé yẹ̀wò nínú fídíò tí ó ń bọ̀ ní ọ̀nà. Fún ẹ̀yin náà tí ó wù yín láti darapọ̀ mọ́ wa, a wà ní nọ́mbà 64 Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Ibẹ̀ ni yàrá akẹ́kọ̀ọ́ wa wà. Fún ẹ̀yin náà tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tẹ́ ẹ sí ní ìlú Ìbàdàn, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Ó rọrùn láti gbẹ̀kọ́ bí a ṣe ń ṣe káràkátà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market ní orí online classes wa. A máa retí yín nínú class wa. Ẹ ṣé.